aye koto koto ti mo pariwo ti bo mi pariwo inu koto salaye ohun wa ninu apun sugbon bo ti je koto to arami arami o ogun be ni be gegele wa ni be o be ni be repete ai moye ni ja so fin tan ti ba ti won lo aye koto la ye aye koto koto ni o opo lo be ni be ta jo wa un ko wa a te ni ri ti re a te yan ti ori ti re sebi koto ni o koto ni o wa je owo to lowo talika oni te lorun. Everybody lo sare kiri se bere ko le da oni gbogbo wa sa kiri opo ti sare pade iku lona o be ori sugbon sibe aye o tun ni si aye o ku ku ni aye ko to la aye yi o opo lo be ni be ta jo wa nkan a te ni ri ti re a te yan ti ori ti re se bi koto ni o fi wa je.